ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ò mọ̀ yé mi. Ọ jẹran ni jẹran. Wo ọ̀rọ̀ ẹran kọ́ ni mo bá wá. Gbogbo ohun tó léwu kọ́ bá wá jẹran. Inú dúndùn kọ́ ni mo rí yá wá. Ọ̀nà fún sí ní òun lọ́nà ọ̀run. Ìlú alọ́bamọ́jà tí mo ní okógun lọ ọjà látijọ́ yìí tó wá ń fi ojoojúmọ́ tí fi ń dẹ̀tì, kí ló dé, kí ló fà á? Àbágbára ò tágbára mọ́ ni. Àbíyànjú rẹ ló kù díẹ̀ káàtó. Tọ́rọ̀ ogun ìlú alọ́bamọ́jà fi wá ń dẹ̀tì lójoojúmọ́. Àjàlá ò jẹ́ ń sinmi, Olúgọ́nà gan ò gbẹ́yìn nípa pé wọ́n fẹ́ kówó lẹ́wọ̀n rẹ̀ rú. Àwọn ìlú kéékèèké tí ń bẹ lágbègbè wa ojoojúmọ́ ni wọ́n fi wá ń yọjú sí mi pé bàbá kí ló dé, ọ̀rọ̀ yìí wá tojú sí mi. N kọ́kọ́ rò pé kí n ránṣẹ́ pè ọ́, ṣùgbọ́n mo wá wò yí pé ojú lásán kọ́ lọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀. Jẹ́ kémi gangan alára gbéra mi wá kájọ wá mójútó ohun tí bá ń ṣẹlẹ̀. Àkèrèmọ̀wó Àkèrèmọ̀wó ìtọ́sọ náà ọ̀rọ̀ ni, ṣùgbọ́n ṣé ogun kan máa lé títí kọ́ kọjá kú ni? Kò sógun tí lè ti kọjá kú. Èmi Ògúnlábí Jagbandúrà, kùkùtẹ́ ẹ̀bọ́ ọ̀nà tí yé para oko, àràbá ńlá tí bẹ lóko tí wó para ilé, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí domínú kò níyẹ̀fun, ọ̀wàrà òjò tí bonílẹ̀ ọ̀gbà lẹ́rù. Èmi ewé ni ò sí ni àbí egbò ló tán ní jù? Kò rí báwọn, kò rí bọ́ ṣe wíhùn. Àkèrèmọ̀wó, ọ̀rọ̀ ìlú alọ́bamọ́jà ó rí bákan lójú ẹ̀mí náà. Mo ti gbìyànjú lọ́pọ̀lọpọ̀ ìgbà láti rèé kógun ja ìlú yìí. Àkèrèmọ̀wó, sọ́ọ̀gbó tọrọ. Àgbọ́yé. Kò sígbà tí mo pètò pèrò àti kógun wọ ìlú ọ̀hún, ṣùgbọ́n bí mo ṣe ń gbìyànjú tó, pàbó ló ń já sí. Kì í sì ṣe ta ìlágbára tàbí ta ìró ògùn sà. Ṣùgbọ́n kan ní bẹ nínú ọ̀rọ̀ mi. Ibi tí mo forí agbára mi sọ ni ẹjọ́ wọn sì kọ́ o, agbára wọn sì kọ́ ló tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo wá wò sàkún bóyá wọ́n ní irúmọlẹ̀ kan tí ń tapo lé lórí. Nítorí gbogbo ìgbà tí n bá ti dira láti rè jagun ọ̀hún ni òjò máa ń sú dẹdẹ lójú ọ̀run. Kì í sì ṣẹjẹ́ òjò ọ̀hún bí kò ṣe ibi tí mo forí agbára mi sọ. Nítorí àṣírí kan bẹ nínú agbára mi tó já sí wípé gbogbo omi tó bá tojú ọ̀run kan kò gbọ́dọ̀ kàn mí lára bí mo bá ti múra ogun tán. Àwọn bàbá wa sì bọ̀, wọ́n ní mọ̀jàmọ́sá ńlá mọ ìyá kíkanjú lógun. Akíntọ́ bá mọ̀jà tí ó mọ̀ sá irú wọn ń bá kí n bò mí lọ ni. Ṣùgbọ́n o Àkèrèmọ̀wó, mo sì ń bẹ lórí ọ̀rọ̀ náà, n ò tí ì kú o. Bó pẹ́ bóyá n ó ja ìlú alọ́bamọ́jà lógun, n ó sì kó wọn. Ṣùgbọ́n sùúrù ló gbà. Mo fẹ́ kọ́ ọ ṣe mẹ́dọ̀. Ògúnlábí, àwọn àgbà bọ̀ wọ́n ní a kì í lágbó títí títí ká mọ́kàn lé, bẹ́ẹ̀ a kì í rìnà títí títí ká mọ́kàn jà. Èèyàn kan ò gbọ́dọ̀ gbáwòrán gẹ́gẹ́ kó má fọwọ́ ẹ̀ tì í bì kan. Mo mọ irú èèyàn tó jẹ́, mo sì mọ̀ pé o lágbára púpọ̀ pẹ̀lú. Gbogbo ọ̀nà kọ́nà tó gun ó fi jà lu àwọn alọ́bamọ́jà òun ni kò san. Wá gbọ́ o, tó o bá kógun jà lu alọ́bamọ́jà tó o kó wọn dé tẹrútẹrú tọba tìjòyè tìjòyè, àwọn ẹ̀jẹ́ tí ń mọ́ ṣe fún ọ ó ti di lọ́pọ̀ 4. Àkèrèmọ̀wó, ọ̀dà ọ̀wú ìdá, èmi náà sì mú dá ọ lójú pé n ó kógun jà wọ́n. Ṣùgbọ́n o a kẹsẹ̀ sínrin àjò wò ná ká wo bí àgbọ̀rọ̀ náà kà. Àmọ́ dandan ni yọ ọ̀sẹ̀ bẹ́ẹ̀. Má fòyà, máa jẹran kọ́ sì máa mú. Ìyá àlejò bá lọ tán.
ẹ̀yin àlejò mi n ó ṣe ẹ̀yin náà lẹ́ṣọ̀ọ́ kẹ́ ẹ tó lọ. kábíyèsí ilé oko tẹ ìbò fáwọn èèyàn mi ọmọ pọ̀. Fàròǹkẹ́ kò pọ̀ ìwọ náà pọ̀ jù bá ń lọ. Fàròǹkẹ́ olólùfẹ́ mi ẹni bí ọkàn mi. kábíyèsí ibi ayọ̀ mi. ṣé èmi ni ibi ayọ̀ rẹ? bẹ́ẹ̀ ni ẹ̀yin ni ìdùnnú mi. Fàròǹkẹ́ ó dà ìwọ ni ìdùnnú tèmi náà. ẹ̀yin mọ̀ tán mi ládùúrú gbogbo obìnrin tí ń bẹ lárọ̀ọ́wọ́tó yín ẹ wá pè mí ní dùnnú. lóòótọ́ lobìnrin pọ̀ lárọ̀ọ́wọ́tó mi ṣùgbọ́n tá a la lè fi ọ wé nínú wọn. ṣé orí kan ń bó o mú Èdùmàrè ló fi ṣẹ̀dá imú. ó gbé orí àkùkọ Èdùmàrè ló fi ṣẹ̀dá ẹ̀. àṣírí bíbò lọ́ba òkè fi ètè ṣe fún eyín nítorí tiẹ̀ làdániwáyé fi ṣẹ̀dá mi. kábíyèsí ẹ mọ̀ tàn mọ́. n ò jẹ́ tàn ọ́ nítorí ọ̀yà lọ́lọ́run fi ṣẹ̀dá èsún nítorí tiẹ̀ ni mo ṣe ń bẹ. tó bá jẹ́ wípé lóòótọ́ o torí tèmi làdániwáyé ṣe dá yín a wá jẹ́ pé mo rápálá mo wọlé sí yín lára lọ́wọ́ kan. Fàròǹkẹ́. ìyá mi ẹ jójú yín ọlájẹ ẹ ń sùn ní. ìsùn ìgbọ́rọ̀ rẹ̀. àní ṣé ìjẹ́ ṣàkíyèsí pé látìgbà táwọn olóyè ti kúrò lọ́dọ̀ kábíyèsí ṣé wọ́n bóde. nígbà náà wà ń kọ́. ṣé ẹ tiẹ̀ wá rí ṣé ẹ mọ̀ pé mi lo orun kan ó sì yẹ kí